pẹ̀pẹ́ òkun ẹnjíníà bá gbé wálẹ̀ ọ̀rọ̀ orin mi ìkọ̀lé léyìí mi ò fẹ́ pẹ́ lórí ètò yìí rárá lónìí torí pé mo ti sọ tẹ́lẹ̀ náà pé bọ́rọ̀ bá tún ṣe jẹ́ mo máa padà wá tó mo kí gbogbo ojú tó ń wò mí lẹ́ẹ̀kan sí ẹ̀yin tí ẹ ti wo fídíò tí mo ṣe ránṣẹ́ ní ọ̀sán yìí wípé èròǹgbà tèmi lórí ìjà àárín Jambele àti Awíkonko gbogbo ẹ̀yin tẹ̀sí tí lù mí lọ́gọ̀ ẹnu gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ṣùgbọ́n mo pé mo ṣe fídíò yìí tán kò pẹ́ kò tiẹ̀ pẹ́ síra wọn rárá ó ní mo gba ìpè kan ṣe rí ẹnu ó máa ń ríran gbà míì ẹni tí wọ́n bá sì pè ní olórí ipò olórí náà la máa bá láéláé lólórí tó bá dáa o lólórí tó bá dáa Yorùbá púpọ̀ nínú wa ò tí ì mọ irú kí ni ìdùnnú tọ́lọ́ ń ṣe fún wa lórí olóyè Sunday Igboho tọ́lọ́ ń kàn fi ṣàánú wa nílẹ̀ Yorùbá nígbà míì èyí ó ti máa lògbésí ayé kan bọ̀ tẹ́lẹ̀ Ọlọ́run á mọ̀ọ́mọ̀ jẹ́ kó lọ ṣe training nítorí ibi tó lọ fẹ́ padà lọ sí ni ó náà ni ìgbésí ayé olóyè Sunday Igboho tó ti lò tẹ́lẹ̀ rí Ọlọ́run ti ṣe ní akin ó fi ìfẹ́ àwọn èèyàn sí lẹ́mìí ó fi ojú àánú sí lẹ́mìí ó sì ṣe lólódodo èèyàn síwájú kó tó wá lò fún tó fẹ́ lò fún yìí àbí n tó lò fún lọ́wọ́lọ́wọ́ yìí ìdí rèé tó fi jẹ́ pé olóyè Sunday Igboho mi ì lè sọ o ní ìgbà míì bóyá àwọn ọmọ wa tó ń bọ̀ o bóyá a lè rírú ẹ̀ nínú àwọn ọmọ wa tó ń bọ̀ ṣùgbọ́n ní generation tiwa yìí bó ti ṣe jẹ́ pé tọ́lọ́ ń bá gbànábì kan dìde òun nìkan ní máa yàtọ̀ nínú gbogbo ẹ̀dá tó kù ìròrí ẹ̀ ó yàtọ̀ ìṣesí ẹ̀ ó yàtọ̀ ìhùwàsí ẹ̀ ó yàtọ̀ ọ̀rọ̀ ẹnu ẹ̀ sísọ ó yàtọ̀ kódà ìgbàgbọ́ ẹ̀ nínú Ọlọ́run tó ránṣẹ́ yóò yàtọ̀ Sunday Igboho ìṣesí ẹ̀ yàtọ̀ ìròrí ẹ̀ yàtọ̀ ìhùwàsí ẹ̀ yàtọ̀ ìfẹ́ bó ṣe nífẹ̀ẹ́ sáwọn èèyàn sí yàtọ̀ ìjọṣepọ̀ òun àtàwọn èèyàn ó tún yàtọ̀ Sunday Igboho ní àwọn ọ̀wà kan lọ́wọ́ tó jẹ́ pé gbogbo ẹ̀dá ni ò fẹ́ wúrú wà yìí kí ni wà yìí ìwà ìṣòtítọ́ ìwà ìnífẹ̀ẹ́ ẹ̀dá ìwà àìmọ̀tara ẹni nìkan kò mọ̀tara ẹ̀ nìkan ó mọ̀ ti gbogbo àwọn tí wọ́n bá jọ wà ní sọ̀ràǹdìsẹ̀ àti ìmọ̀ ìwà àìmọ̀rọ̀ pa nígbà tó lóyè wà ní ipò tó wà yẹn tó jẹ́ pé ìfẹ́ ọmọ Yorùbá tó sì wà lórí ẹ̀mí ẹ̀ pẹ̀lú ipò tó wà yẹn náà ẹ wá rí pé Yorùbá ní lọ́kì ẹ rí pé Yorùbá a ní nǹkan kan tó lóyìnbó ń pè ní asset ohun ìní tí a ò mọ pàtàkì ẹ̀ tán nílẹ̀ Yorùbá ìdí àṣàmọ̀ tí mò ń pa yìí ni wípé olóyè Sunday Igboho àkàndá ẹ̀dá ni ṣàdédé lèmi parí ètò wọ́n post ẹ̀ tán mo kàn dédé wo rí YouTube pé kí n wò pé ṣó ti wọlé ni mo bá rí breaking news ǹjẹ́ kí n kà o mo rí pé wọ́n sọ pé olóyè Sunday Igboho wọ́n ló ti dá sí ọ̀rọ̀ Jambele àtàwíkonko dídá sí ní kọ́kọ́ wọ́n ló tún rí dájú wípé Jambele gbọ́rọ̀ sóhun lẹ́nu ó sì sọ fún pé kí wọ́n lọ fi Awíkonko sílẹ̀
eléyìí jẹ́ nǹkan tó bà mí lẹ́rù, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu. Mo wá jókòó, mo wá rò wípé irú ẹ̀dá wo ó ní irú ẹ̀dá Sunday Igboho yìí. Ó fi tí n tó kàn sílẹ̀, ó fi tara ẹ̀ sílẹ̀ ní ipò tó wà yẹn, ó dẹ̀ tó sì ń dá sí tàwọn ọmọlẹ́yìn ẹ̀. Olórí mélòó ló lè ṣe bẹ́ẹ̀? Olórí mélòó ló mọ̀ wípé tí kìí ṣe pé bámúbámú lèmi yó, mi ò mọ̀ pé bí ń pẹ́ nìkọ̀ọ̀kan. Olórí mélòó ló jẹ́ pé pẹ̀lú ipò tó wà yẹn á tún sì máa ronú tẹlòmíì, á tún sì máa ronú àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé báwo láàrin wọn ò ti ní dàrú. Ẹ̀kọ́ rèé o fún oníkálùkù. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí lágbára Ọlọ́run, mo láyọ̀ láti sọ fún wa pé Awíkonko ọ̀rọ̀, àkàndá ọ̀rọ̀ Awíkonko, wọ́n ti dálẹ̀ o pẹ̀lú àṣẹ olóyè Sunday Igboho. Wọ́n ti ní kó máa lọ lé. Ẹ̀kọ́ wá rèé fún wọn Jambele, in tí mò ń sọ gan ló ṣẹlẹ̀ yìí. Ẹ̀mí ìdáríjì àfikún ní kálukú lọ́ọ̀kọ́. Ẹ kọ ìní sílẹ̀ o, gbogbo èyí tẹ̀ ń wò mí, ẹ kọjú ìní sílẹ̀. Ẹ kọ sílẹ̀ kẹ́ bá má gbàgbé pé mo sọ bẹ́ẹ̀. Ẹ máa wo nǹkan tí Sunday Igboho máa sọ o níjọ́ tí wọ́n bá fi sílẹ̀. Ẹ rí i pé yóò bọ́ lẹ́nu ẹjọ́ náà wípé òun dáríjì gbogbo ọmọ Yorùbá tó wà nídìí kí wọ́n gbé òun àbí kí wọ́n dalé òun rú. Ẹ kọjú ìní sílẹ̀ pé mo sọ bẹ́ẹ̀. Ẹni tí mo mọ̀ kó lè sọ bẹ́ẹ̀. Kódà tá a bá rí oníròyìn tó bi léèrè wípé kí wá lè ròǹgbà ẹ sí àwọn tí wọ́n ṣètò, tí wọ́n ṣètò bí wọ́n ṣe wá gbé ẹ tó sì já ọmọ lẹ́yìn ẹnu ọmọ Yorùbá, ẹ gbọ́n tí ó sọ pé òun dáríjì wọn. Gbogbo ẹni tó bá ti jẹ́ olórí, gbogbo ìwọ tá a bá fi sípò olórí, gbogbo ìwọ tó bá jẹ́ wípé ọ̀gá ni àwọn èèyàn ń wù ẹ́, ó dáa kó jẹ́ pé ìtẹ́ẹ̀jọ ibi tẹ́ ń lọ gan ni kó máa wò, má wo ibi tẹ́ ẹ wà nísìn àbí tí wọ́n fẹ́ jẹ́ jọ̀mùjọ̀mù. Gbogbo náà lákòmọ olóyè Sunday Igboho polówó ni, ọlọ́lá ni, ọlọ́rọ̀ ni. Kódà nínú àwọn tí wọ́n láwọn olóṣèlú, ẹni tó ní owó Sunday Igboho lọ́wọ́ nú wọn ó lójú. Eléyìí fi ń yé wa pé ìjà tó lóyè Igboho ń jà yìí kì í ṣèjà kó lè kówó sápò, kì í ṣèjà kó lè dolówó. Ìdá kí Yorùbá lè kú òun ẹrú ni látara àánú tọ́lọ̀ ń fi sí lójú, látara ìfẹ́ tọ́lọ̀ ń fi sí lẹ́mìí, ló ṣe jẹ́ kó rọrùn fún àwọn èèyàn láti wọlé sí lára, torí pé í máa ń fi ọkàn kan bá gbogbo ẹni tó bá rí, ó máa ń fi ọkàn kan bá wọn ṣe ni. Ìdí rèé tó fi jẹ́ pé ó rọrùn fún wọn láti rí mú, torí pé gbogbo tóun tó yẹ kóun fi ṣe àṣírí tá à ń pè ní síkírìtì, gbogbo ẹ̀ ló ti sọ fún wọn. Má ṣe báyìí, má ṣe báyìí, torí kò mọnú bẹ́ sọ̀rọ̀ fún yàn. Bá a sì ti ṣe dàní. Bírú ẹni bẹ́ẹ̀ bá ní wàhálà níbẹ̀rẹ̀, Ọlọ́run máa ń padà gbèjẹ̀rí ni. Mo ń fàsìkò yìí pé Jambele wípé ìwọ náà kẹ́kọ̀ọ́ látara olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ ọ ṣe pera rẹ lọ́rẹ̀ẹ́ olóyè Sunday Igboho, máa ní ẹ̀mí ìdáríjì. Mo ṣe ń bọ̀ lórí Awíkonko, orí Jambele ni mo wà. Jẹ́ wá sọ nǹkan kan fún ọ Jambele. Ṣé ẹ rí ìtẹ́ ẹ ṣe wẹ́rẹ́ yìí? Ìtẹ́ ẹ ṣe wẹ́rẹ́ yìí, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nírọ̀lẹ́ yìí ní fídíò tí mo kọ́ ṣe.
mo ní ẹnìkan lọ sójú ogun nígbà tó dé ó lé mi tẹ́ rí ó ní mo pa èèyàn 6 nígbà tó tún wá délé ó tún wá tọmọ adìyẹ 6 pa. Yorùbá ní bí ti ogun ò ṣojú ẹni tílé tó ṣojú wa yìí ń kọ́. Ká tó hùwà ẹ jẹ́ ká máa rówó ìwà tí mo fẹ́ wù yìí níbo ni ó padà já sí. Èyí tí mo fẹ́ ṣe yìí níbo ni ó padà já sí. Lóòótọ́ ọmọ àlèyànṣẹ́ ló rínú tí kì í bí. Àmáwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ ṣe tí inú bá ń bí wa. Àdẹ gbọ́dọ̀ máa gbọ́ràn lẹ́nu ilé ìgbọ́ràn lẹ́nu ilé. Àwọn kan wà tó jẹ́ pé tíṣà tí ò lọ tíṣà training ni wọ́n wá sọ fún ẹ pé má gbà fún ṣé wọ́n járìndín ni wo bó ṣe bẹ̀rẹ̀ lórúkọ jẹ́ bẹ́ẹ̀ kì í ṣáwí kóńkó ló kúkú sọ̀rọ̀ yìí òun kọ̀ mọ́ ọmọ ìyọ̀nà náà ẹ̀ ni ó kọ̀rọ̀ Awíkonko tí Jambele gbé yìí èmi rò pé ọmọ Sẹ́ríkì Ìgàngàn ló yẹ káwíkonko gbé ẹ kí Jambele lọ gbé torí pé lẹ́tà kan ni gbogbo wa rí o kì í sì ṣàwíkonko ló kọ lẹ́tà yìí Sẹ́ríkì Ìgàngàn ló kọ lẹ́tà tọmọ ẹ̀ sì fi síta bó ṣe wá jẹ́ Awíkonko ló wá di ọ̀tá ẹ̀ gan kò yé mi àmọ́ nǹkan kan wà láàrin wọn tẹ́lẹ̀ kí ló wà láàrin wọn lówó Ìgàngàn tó ti dájà lẹ̀ láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìdí rèé tí Jambele fi rò pé láàrin ebi náà sọ ọ̀rọ̀ yẹn nígbà tí mo rí lẹ́tà yẹn àmẹ́mi kan sọ pé ohun tí ó pamọ́ ojú Ọlọ́run ló tó bó ṣe wá jẹ́ pé Awíkonko nìkan ní Jambele yán ṣojú kò yé mi ọmọ Sẹ́ríkì Ìgàngàn Sọ́líù ó yẹ kóun gangan fúnra rẹ̀ ló yẹ kí Sọ́líù wà nínú ẹ̀ kí Sẹ́ríkì Ìgàngàn wà nínú kéèsì yìí torí pé òun gan ló fọ̀rọ̀ síta mo sì sọ́njọ́ kìíní àná náà wípé ó ní láti jẹ́ pé láti lè rànró torí pé Jambele ló pe olóyè Sunday Igboho sí Ìgàngàn pé kó wá ràn wọ́n lọ́wọ́ tó sì jẹ́ pé Jambele àti Sọ́líù ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀ mo sọ́ngbà náà wípé ó lè jẹ́ wípé Sọ́líù ó kọ lẹ́tà yìí láti mọ̀ọ́mọ̀ fi bà Jambele lórúkọ jẹ́ wípé kó fi lè rọ́rọ́ pé máa dẹ̀ rọ́rọ́ tàbí kó jẹ́ lóòótọ́ ní Jambele ṣe bẹ́ẹ̀ ṣé báwo ẹ̀dá tọ́lọ́ ń dá nìkan ló ṣókùnkùn sí adẹ́dá tó dá wa kedere ní ọ̀rọ̀ yìí lójú ẹ̀ ẹ̀kọ́ tí mo wá fẹ́ kí Jambele kọ́ nínú ẹ̀ nínú tó ṣẹlẹ̀ yìí ni wípé a kì í tún dáràn mọ́ràn a kì í fibi san bí igbá bá sì fi wíkà náà la fi san fún un. káti ẹ̀wà lọ́rọ̀ ti rí báyìí gbígbé kọ́ nìkan ṣe bọ́ọ̀rẹ́ níwà tó lóyè Ìgbòho kí ló dé tí wo tẹkọ̀ létí lọ sí Bẹ̀nẹ̀ kó o lọ fẹjọ́ sùn lóyè Ìgbòho ìkọ́nú àwọn ọmọ ẹ̀ ń tó ṣe rèé o tó o bá ṣe bẹ́ẹ̀ gbogbo ayé ní ìbá máa pàtẹ́wọ́ fún ẹ pé o gbọ́ arákùnrin yóò mọ nǹkan kan nù tán ló ṣe lóòótọ́ àmọ́ ìtẹ́ ẹ̀ ṣe yìí òwe ẹni tó lójú ogun tó pẹ́ dìye mẹ́fà tó pẹ́ ní mẹ́fà tó tún wá délé tó tọ́ mẹ́dìyẹ 6 pa òwe yẹn fẹ́ gbélé ìmú torí pé gbogbo ẹni tí ń pè mí wọlé látàárọ̀ tí mò ń sọ yìí ní gbogbo wọn sọ pé bàbá ẹ má gbèjà Jambele ó ti dá wa lójú nísìnyí pé Jambele mọ̀ ń pa ẹ̀ lọ́kàn rẹ ìwọ nìkan ló mọ̀ òdodo lọ́kàn rẹ ìwọ nìkan ló mọ̀ òtítọ́ lọ́kàn rẹ ìwọ nìkan ló mọ̀ pé ò ṣe ní ọ̀dọ̀ tiwa àwa ò mọ̀ torí kò hàn sí wa
ló ṣe jẹ́ pé ìgbésẹ̀ tó gbé yìí ti lágbára jù. Ẹni tí wọ́n fẹ́ sun jẹ ní gbogbo ẹni tí ń sọ̀rọ̀ Yorùbá nation. Àtúnwá gbọ́dọ̀ rẹni tí ó máa fepo pa wọ́n lára. Ọlọ́run ló tètè bá wa paná ọ̀rọ̀ yìí. Bí eré DSS tán bá yí mọ́, ta ló lè ságbára tí ẹgbọ́n lè kà mọ́? Ìyẹn gan ni ìbá wa burú jù, torí pé ilẹ̀ Yorùbá ò ní fipọ́n ní foríjì hàn láéláé. Tó bá lọ jẹ́ pé DSS lọ ró mọ́ ni. Kán wá ṣe bẹ́ẹ̀ kàn gbé Awíkonko àní rírú ẹ̀. Ìyẹn ni ìbá wa burú jù. Nítorí ìdí èyí, ẹ jẹ́ á máa ṣe sùúrù lórí ọ̀rọ̀ báyìí. Ìgbésẹ̀ ká wá lọ fọlọ́pàá ó ti le jù. Tí mo dẹ̀ sọ nírọ̀lẹ́ yìí ló padà ṣẹlẹ̀, tí mo sọ nínú fídíò tọ̀sán yìí ló padà ṣẹlẹ̀ yìí. Ẹ rí, àyè àgbà náà la máa bá gbà, àyè ọlọ́gbọ́n náà la máa bọ́ lọ́gbọ́n. Ọgbọ́n jẹ́ n tó ṣọ̀wọ́n láàrin ẹ̀dá, kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run fún. Gbogbo èèyàn lè dàgbà, èèyàn lè lọ́jọ́ lórí, ṣùgbọ́n kò ní ó gbọ́n. Ó lójú ẹni tó lọ ń fún lọ́gbọ́n, ó lójú ẹni tó lọ ń fún lóye, kì í ṣe oore tó kárí. Ọgbọ́n tó ti Ìgbòho gbọ́n ló lò tẹ́rí ni. Pẹ̀lú àyè tó wà yẹn, ẹ wo bó ṣe tú ọ̀rọ̀ yìí níbi ìtùbí ìnùbí láàrin wọn. A máa dúpẹ́ fọ́lọ́run Olódùmarè o. Ẹ ṣé ìlú yìí náà la wá fẹ́ gbọ́kànlé, ṣé ìlú yìí la fẹ́ dúró tì? Ṣé ìlú tó jẹ́ pé pààyàn léni pààyàn lọ́la, kí wá ní kí là ń gbé tàgbé? Fúlàní lèmi rò pé ó yẹ ká dojúkọ, kì í ṣàwa Yorùbá ẹgbẹ́ ara wa. Rárá o, Fúlàní ló yẹ ká dojúkọ. Kò yẹ kí Yorùbá máa bára wọn jà, kò yẹ ká máa para wa, kò yẹ ká máa ṣera wa léṣe. Kò tọ́ sí wa rárá, gbogbo Yorùbá kò tọ́ sí wa. Mo fàsìkò yìí kí Awíkonko, ẹ ṣeun. Mo wá fẹ́ fàsìkò yìí bẹ̀ yìí Awíkonko, táwọn èèyàn bá ti sọ pé ó tó, ẹ jẹ́ ó tó bẹ́ẹ̀. Gbogbo tó bá wà lọ́kàn yín, ẹ gbé kúrò lẹ́mìí. Ẹ má sọ ọ̀rọ̀ Jámbélé mọ́ rárá, ẹ gbé tì síbì kan. Ẹ wá ọ̀rọ̀ míì sọ, ẹ fi Jámbélé lẹ̀. Kódà ní ìtẹ́ dé yìí, ẹ má ẹ fàjẹ́ kó bọ́ pé ẹ tójú mi rí police station, Jámbélé wo gbà ẹ fi Jámbélé lẹ̀ sáyè Jámbélé. Káwíkonko má dárúkọ Jámbélé, ẹ fi Jámbélé lẹ̀ sáyè ẹ̀, má tiẹ̀ dárúkọ ẹ̀ mọ́, wá nǹkan míì sọ. Ntẹ́mi ó sọ f'Awíkonko nìyí, wá nǹkan míì sọ pátápátá. Kódà tá a bá róníròyìn tó wá bá ẹ tó ń bi ẹ́ léèrè wípé Awíkonko kí ló rí sí i, sọ fún wọn pé gbogbo ọ̀rọ̀ ti parí, ò ní trust inú ẹ̀ mọ́. Lágbára Ọlọ́run kò ní kú lẹ́yìn mọ́ o, àfihàn re. Ara àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí tó ń ṣẹlẹ̀ káàkiri tí gbogbo wa ń gbọ́, ṣé yẹn ló jẹ́ dùnnú? Ìkan nínú àwọn agbóhùnsáfẹ́fẹ́ tí ń bá ṣì bóyá TVC lóbìnrin yẹn wà, Television Continental, wọ́n jọ máa ń ṣe program kan táwọn Mọ́ráyọ̀ máa ń ṣe láàárọ̀. Obìnrin yìí tí ń sọ nínú, ó dà pé Mariam àbí kankan lóbìnrin yẹn jẹ́, ó sì ń sọ nínú program pé àwọn tí wọ́n máa ń rọ̀bù lọ́nà Ọjọ́ta nǹkan yẹn pé ó ti wá ń pọ̀ ju o. Wọ́n sì ṣọ́ obìnrin títí àsìkò tó lọlé gan-an wọ́n sì lè ka mọ́. Kó wind down olóhùn wind down títí tí wọ́n fọ́ gíláàsì mọ́tò tó jọ lọ́ọ̀ ló yọ. Irú ìlú tá a wà rí, a sọ̀rọ̀ yẹn, a jà lórí ìyẹn, Yorùbá máa bára wọn jà nídìí yẹn. In tó yẹ ká máa dúlẹ̀ Yorùbá nísìn, ó ní security ara wa àti báwo ni ìlú wa ó ṣe bọ̀ sí. Ẹ wo orú tó fojú obìnrin rí, mò ń bọ̀. Document what happened, because I know that sometimes we report these things and people don't take it serious. So coming from, I just finished an event at a hotel this evening and I was driving back home.
on the bridge, the K2 bridge from 3rd Mainland, the bridge that takes you towards 7 Up. I got robbed. They damaged my car. Some 2 guys flanked me. They were hitting on the car that I should wind down. And as they were hitting, they broke the side. They broke the side mirror. Caused a little bit of injury on my hand. I was just very shaken. I said I should just drive first to TVC. Let me come and calm down in TVC, and then I'll go back home. But I reported this thing on Wednesday. I reported that somebody got robbed in that same place on Wednesday. I said it on the show. I said we need to have more security presence there. There were police people there, but they were by the van. The robbery took place after the van, and they were young boys, came to the side of the car. I know that it was God. I was able to just swerve left and right. I'm going to head back home, try and dust off all the glass from my body, but we can't afford to do this. Everywhere there's traffic, there's a risk to our life, and the government needs to do much more than this. It feels, I'm grateful to God, but it feels very weird. I'm just wondering, hey, what is it? Is it you alone? What happened last year? They bought your car. This year, you are getting robbed. But I'm grateful to God, and I'll probably have to cancel site inspection tomorrow. I already told people I'm going to go there, but I don't feel like I'm in the mood to go through that journey anymore. Just wanted to document this. Thank you. You can end it. I'm calling your comments in that I can phone you. Sorry, you get the body. Please, no, I want to have this story. It's a life thing to say. Ẹ káàbọ̀ padà. Obìnrin yẹn lẹ́rí yẹn, ẹgbẹ́ gbogbo nǹkan tó sọ àti tójú ẹ̀ rí. Kékeré nìyí o. Àìmọye tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé bí ìlú iná la wà láìpẹ́ yìí? Àwọn ẹni yìí lọ sí odidi NDA ibi táwọn àmì wà. Wọ́n lọ gbé méjọ̀, wọ́n pa ìtàn máa pa, wọ́n jí ìtàn máa jí gbé lọ. Ẹjọ́ kí ló ṣẹlẹ̀ látijọ́ náà? Lóòótọ́ wọ́n ti rí ìtàn jí gbé. Kí ló wá ṣẹlẹ̀? Báwo lẹ ṣe mọ̀ tí wọ́n rí ìtàn jí gbé gbà? Odidi méjọ̀ nú àmì. Kí ló wá ṣẹlẹ̀ sí? Ṣé bọ́ gbégbé ni? Ibi tí wọ́n tún pa lọ́nà Sàǹfàrà láìpẹ́ yìí, pépà rìpọ́ọ̀tù pé wọ́n pa 4. Odidi ọ̀gá kan, brigadier general kan àtàwọn sọ̀ǹgbè 3. Nígbà tí swap máa sọ̀rọ̀ lénìí, wọ́n ní 4 kọ́ o, irọ́ ni newspaper pa, wọ́n ní 17 17 làwọn pa. Irú ìlú tá a wà ní, irú tí ń ṣẹlẹ̀ rèé, irú tójú ọmọ Nàìjíríà rí rèé. Ṣé bẹ́ẹ̀ la fẹ́ jókòó sí? Àwọn tó jẹ́ pé wọ́n tẹ̀ jí gbèsè ayé, future Nàìjíríà, future ọmọ Yorùbá, wọ́n ń jí lọ́wọ́ ìgbogbo adẹ̀ rí. Lọ́sọ̀ ọmọ báyìí ni wọ́n ń jí wa lówó. Ọmọ Yorùbá tó bá tún sì ń bá wọn pariwo wọn Nàìjíríà, kò sí làákàyè fún ni. Ìtumọ̀ ẹ̀ ni pé tá ń pariwo ni pé tá ń tẹ̀lé lóṣèlú, pé tí ń tẹ̀lé lóṣèlú tá ń sọ ni pé àwọn olè tí wọ́n tó ń jí gbèsè ayé wa lọ, a sọ̀pọ̀tì wọn. Oríṣi olè méjì náà ló wà. Olè tí ń jiyàn dúkìá kó tá a fojú ara wa ní kó lè rí léyìí. A kọ́ ọlọ́pàá mú ni. Àgbẹ̀kọ̀ a sì lo gbogbo agbára tá a ní láti rí pé akọ́dí kó má jí nǹkan dúkìá wa lọ. Àmọ́ àwọn olè kan wà tó jẹ́ pé fúnra wa báyìí láàlọ́ fọwọ́ ara wa kó wọn wá pé ẹ má wá jí dúkìá wa. Àwọn tó bá tún fẹ́ tún dí wọn lọ́wọ́ pé ẹ má jí mọ́, àwọn èèyàn tún takò wọn pé fún wọn lè jẹ́ kó máa jí dúkìá lọ, ẹ jẹ́ kó máa jí gbèsè ayé àwọn èèyàn lọ. Ẹgbọ́n tí pásítọ̀ yìí sọ lórí ọ̀rọ̀ irúgbọ́n ẹni tí mò ń sọ yìí, ó ṣe àlàyé ẹ̀ lórí pé irú olè méjì tó àti pé ní bá ti sọ pé olóṣèlú wọn Nàìjíríà, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá nation tó ń takùn wọn,
irú tírú wọn ṣe rèé, irú tírú wọn ṣe rèé. Níṣẹ́ nítọ̀hún ló ń sọpọ́ọ̀tì àwọn tí wọ́n jí future àwọn èèyàn tó wá ń takú àwọn tó ń jalè tí wọ́n jí kìíní kò yàtọ̀ sí wọn. Àbíṣẹ́ ní kó bílíọ̀nsì tó yẹ kémi àti ẹ ná tó tún wá ń gbàpò tí mi tẹ̀túnlẹ̀ tó ń sọpọ́ọ̀tì ẹ̀. A dẹ̀ ń sọ pé kí ẹ fìlú wálẹ̀ jẹ́ a máa dàlú wa ṣe. Àwọn kan takú wa, wọ́n náà ń dàlúrú ni. Wọ́n ní kò sí tó jọ nípa Yorùbá nation yẹn ń bí ṣòyẹ kó rí bẹ́ẹ̀. Ò ń bọ̀ ẹ̀gbọ́n tí màá yẹn wí. What is the difference between the ordinary thief and a political thief? Number one, the ordinary thief steals your money, your bag, your watch, and your jewelry, isn't it? But the political thief steals your future, your career, your education, your health, and your business. Number two, the hilarious part is that the ordinary thief will choose whom to rob. But you are the one who choose the political thief to rob you. Because we choose them. We vote them. We blindly say we are not blind. Who is deceiving who? The ridiculous part of the whole issue is that we will fight to defend and protect our belongings from the ordinary thief. Is it not? But we fight each other to defend and protect the political thief. Is that not what we do? Thugs will be fighting themselves to protect those that are stealing our career, stealing our joy, stealing our health, stealing our success. What a shame. What a travesty. It calls for us to think and think deep. The stage we are in as a country is not a stage where you become an onlooker. You have become an onlooker for too long. You must get ready to put your hands to the plow and be part of the process. It's not just about PVC, carry PVC. You must be in the kitchen where it is being determined. You must be there where the decisions are being made. We are there in our numbers, they cannot outnumber us. But you leave it aloof. Oh, no, it's too dirty. It's a dirty game. And then the dirty guy is getting to the game of play. And you are there not showing up. And when they begin to make the decisions, you will know whether it's a dirty game or not. The result is always dirty on yours. Dirty on your health. Dirty on your business. Dirty on your success and your career. I hope that is stirring up something in you. Oríṣi olè méjì tó wà ní ọ̀la náà gbọ́ yìí. Bó ṣe yẹ kó rí ní kó máa lọ bẹ́ẹ̀. Àbí kódà àwọn tí wọ́n ráyè túyọ ní Nàìjíríà gan tí wọ́n free nílùú yìí tí wọ́n wà ní òyìnbó àwọn kan wà nù wọn tó jẹ́ pé wọ́n pè kíní kan racism. Tó bá ti jẹ́ dúdú ìkórìíra dé. Ẹ̀yin tí ẹ wá ń lo òyìnbó ẹ rí pé tí mo sọ yóò dodo ni. Tó bá ti lè jẹ́ dúdú báyìí ìkórìíra dé. Ó wà náà tó ń gbá bọ́ọ̀lù ọmọ Nàìjíríà wa tó ń gbá bọ́ọ̀lù àbá ọmọ aláwọ̀ dúdú Áfíríkà ó wà nú ẹ̀. Nǹkan kan á tọ́ sí báyìí wọ́n á dẹ̀ ní kò tọ́ sí wọn ní fún. Ó lè gbá bọ́ọ̀lù dáadáa wá ní wú wọn máa wú ẹ̀ torí kó jẹ́ dúdú. Ìlú wa lè dá ká máa tójú bọ̀ lu onílùú. Àwa lè ṣe dáadáa lu wa ká lọ máa jìyà ní òtútù máa jìyà kiri. Àwọn tẹ́ rí ìlú òyìnbó yẹn ẹ kàn sára sí wọn. Nítójú ẹlòmíì rí kò lè délé wí. Ni mo ṣe máa ń kí wọn, mo ṣe máa ń yìn wọn. Tá a bá rí èyíkéyìí tó tún lè mú owó lápò sọ pé òun fún yàn. Yorùbá ní bọ́dẹ bá rí ròṣẹ̀ tó bá ròyà tó bá pẹran kò ní fẹ́ ní kankan jẹ. Àwọn kì í ṣe bẹ́ẹ̀ nílùú òyìnbó yẹn torí pé tọ́dẹ wọn bá ròṣẹ̀ ròyà ẹran tó bá pa bẹ̀ kò yẹ kó fẹ́ ní kankan jẹ. Ẹlòmíì inú òtútù aṣọ bíi 4 lòun nìkan máa wọ̀. Ibi táwa ti sùn bí ta ti ń ọrùn fún ọ̀rọ̀ òun wà lẹ́nu iṣẹ́. Wọ́n dẹ̀ tún ṣe dé sísìmù fún. Ọmọkùnrin kan ní ó lọ fi ó fi káàdì bí ATM káàdì ti wá
ó lọ́ọ́ fi ra kẹ̀kẹ́ fún ọmọ ẹ̀ ní shopping mall. Èmi ò mọ̀ pé ọlọ́pàá ìlú òyìnbó náà ń ṣe bẹ́ẹ̀. Arákùnrin yìí ra nǹkan yìí tán kó máa lọ lọ́lọ́pàá bá dé torí pé ó jẹ́ dúdú. Ó tún sọ fún wọn pé rìsíìtì mi wà lọ́wọ́ mi, káàdì ni mo fi rà á, wọ́n fi ìyà jẹ ó kọjá bẹ́ẹ̀ o. Táwọn tó wà ń lo òyìnbó tójú wọn rí rèé. Ẹjọ́ ṣé tá a bá gbàlú wa tílẹ̀ Yorùbá wà bẹ́ẹ̀ tá a di country tá a di nation tá a rówó fi túlù wa ṣé wọ́n ní máa padà bọ̀ lé? Ààbò àwà fún wọn tọkàn wọn abalẹ̀. Àmọ́ ńgbà tí ò sáàbò tí ò sí nǹkankan wọn ní yá máa farada ìyàtọ̀ bá rí bẹ́ẹ̀. Picture this, Joe. You have a son who's expecting a bike. So you go to Walmart to buy him the bike. You have cash and a credit card, Joe. You buy the bike, Joe. Everybody sees you, Joe, buy the bike with cash and credit card, Joe. So why is the police arresting you, Joe? I paid for this bike. I have it. Please stop. Please stop. Put your arm on your neck. You're tasing me. Put your arm on your neck now. Stop. Please stop. Please stop. Tasing him. Why are you doing this? Why are you doing this to me? I paid. I paid for my stuff. I paid for my stuff. Why are you doing this to me? Everybody sees this, right? I paid for my stuff. I have a receipt. Stop. Oh my. Hey guys, get Connor, get away. Get away. Everybody get away from Stop. Stop. Get person. Stop resisting. I didn't do nothing wrong. I paid for this. I have it, so why are you arresting me? Call the handcuff. Why are you arresting me? Call the handcuff. Everybody see this, right? I had a receipt. I have a receipt. Why are you doing this to me? Why are you doing this to me? Why did I do wrong? I paid with a receipt. So why are these cops doing this to me? What did I do wrong? Somebody please tell me what I did wrong. I paid with a receipt. I paid with a receipt and I did not resist. Why are they doing this to me? Somebody please tell me why these cops are doing this to me. I'm going. Stand up against the car. Stand up against the car. Stop. Nothing wrong. I had a receipt. I saw, bro. I saw. Everybody saw I had a receipt. I saw. I paid for my receipt. So why am I being arrested? Why are they doing this to me? It's on video. It's on video. Somebody please put it on Facebook. My name is Stanley Gracias. Today, in Walmart, I went to purchase a bike for my son. Everybody saw, and it's on camera, I paid with cash and a credit card, and I had a receipt. Why are these cops doing this to me? Please tell me what exactly I did wrong. What? What did I do wrong? I had a receipt, and I paid for my stuff. Why are you doing this to me, officer? Like, I love you guys. Why are you doing this? Nah, I'm not okay. I need to bring your bike to my son that I just bought. But no, you guys are doing this to me. I am calm. Friend, why are your friends doing this? I have no idea. I just got it. Figure it out. No, you guys are doing this against my will. So if you understand that, why are you still doing it? Currently, yes, I am hurt and injured, officer. That's him right there. No. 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 We're gonna wait right here, because I did not do anything wrong. I did not do anything wrong. I did not do anything wrong. Look. Why? You're talking to me right now.
What's your first name? Hey, Joe. How are you, Joe? Picture this, Joe. You have a son who's expecting a bike. So you go to Walmart to buy him the bike. You have cash and a credit card, Joe. You buy the bike, Joe. Everybody sees you, Joe. Buy the bike with cash and credit card, Joe. So, why is the police arresting you, Joe? No, I do not want to sit down. You guys are making me feel uncomfortable, Joe. Why? Why? No, you're not. No, I'm not. No, you guys are kidnapping me right now. Everybody sees that you guys are doing this against my will. I did nothing wrong. Or do I? Okay, what are my choices, friend? Uh-huh. Uh-huh. Against my will. Why would you do that against my will? I'm not in custody. I'm not, though. I'm really not. I'm really not. No, I'm not. You see what you guys I'm doing? You see how calm I am talking to these gentlemen, but yet they still not listening. Okay? They're just doing what they want. I bought a bike with cash and credit card for my son who's expecting a bike from dad. And now I'm getting arrested. Why? Why? Please tell me. If anybody could tell me why, I would love to hear why. Because you're black. I bought the bike with cash and credit card, and I have a receipt. Please stop. Please stop. Get in the Please car, stop. bro. It ain't worth Stop. it. Please stop. Please stop. It's not worth it, bro. Get in the car. Because he's black. Please stop. Please stop. You're hurting me. Please stop. You're hurting me. Get in the car, Stanley. Please stop. You're hurting me. Just get in the car. Get in the Please stop. car. You're hurting me. Please stop. You're hurting me. Please stop. You're hurting me. Yeah, bro. Dumbass bitch. You're racist. Because he's black. That's because he's black. Officer Moore, why you That's just because he's black. I am now bleeding. They busted You don't know what the fuck on. Shut up, racist. Shut the fuck on. Go do what you gotta do, Fuck nigga. out. The fuck? What's going on? He just bought a bike and they tased him and all that. For no reason. All he did was buy the fucking bike. He was I got it all on video. He didn't do what the fuck then. He told the officer, have a good day, and he felt some type of way about it. I was in the store earlier. I saw him like behind the bike. Yeah. This was the officer that tased him. Hello? No, that's how they was f***ing car. You are under arrest. You're under arrest. Oh, let us talk to you. Get in the car. Get in the car, Stanley. Put your legs inside the door. Put your legs inside the door. Why? Why are they doing this to me? Stop moving. Stop resisting. Because he's black! Because he's black! Kill you. Get in the car. Just go to Come the on, I'm kicking you, bro. Why are you pushing me there? Because you gotta get in the car. Why do I have to get in the car? Because you're in the way. I'm not. Stop. Stop, bro. Please stop. Get in the car, Stanley. Stop. Stanley, put your legs inside the car. He says he's gonna break my leg, guys. Please stop. Get in the car, Stanley. My friend, please stop. Stanley, get in the car. Stop. Just get in the car. Get in the car. You are under arrest. I'm not, though. You are under arrest. He did nothing wrong. Man's under arrest for buying a bike. This doesn't make any sense. He did nothing wrong. He did nothing wrong. I'd like to know what he did wrong, just so I can have a better understanding as to why you guys are doing Get in this. the car. Get in the car, then. Stanley, put your bag on. Get in the car. Get in the car. Okay, I will stop. Get in the car. You sure? Yes. In front of the Walmart. Why I'm missing? Why I'm missing police? He bought a bike.
I literally bought a bike. That was him. He started it. Disorderly conduct and resisting arrest. They're buckling my legs. I hope everybody sees this. Why do you feel like it's in the car? Stop. Put your legs in the car. Stop. Stop. Tying him up. Not kissing. Do not Tying his legs up. Stop, man. Tying his legs up. Ẹ káàbọ̀ padà. N tójú ọmọ Yorùbá ríre, tójú ojú ọmọ Nàìjíríà generally, ṣùgbọ́n ó pọ̀ ní Yorùbá àti Yíbò. Ẹ lè rí Fúlàní ilẹ̀ yìí ilé ẹlẹ́gbẹ̀ẹ́ òyìnbó kó lóun lọ ṣiṣẹ́, wọ́n lọ náwó Nàìjíríà níbẹ̀ bá rí wọn bẹ̀. Ẹ jẹ́ àjọ jókòó kájọ pamọ́ pọ̀, báwo ni ìlú wa ṣe fẹ́ dá, báwo la ṣe fẹ́ gbà lú wa, kì í ṣe pé ká máa wá gbára wa jà kiri báyìí, à nídìí ẹ̀. Bẹ́nìkan bá ti ṣe nìkan ká bẹ̀ra wa ká lè gbàgbé ẹ̀. Jábélé ìfẹ́ olóyè Ìgbòho tó ní náà ni Awíkonko ní o. Ẹ má máa jẹ́ ká personalize ọ̀rọ̀ mọ́. Lóòótọ́ sẹ̀ mo tún mọ̀ pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀ tó bá jẹ́ pé irọ́ ni, mo mọ damages tó ti lè cause sígbésí ayé yín àti sẹ́mi yín. Mo mọ̀, àmọ́ òkun kì í wó ruru káwá ruru. Ẹ wá ṣe sùúrù, ẹ fi ọgbọ́n àgbà tó ní. Ìgbà yẹn làwọn èèyàn tó lè gbà yí gbọ́ pé irọ́ tó pa tó jọ wá, Ọlọ́run má jẹ́ káyé pamọ́ wa. Tó bá jẹ́ lódodo ni wọ́n parọ́ mọ́ yín, ẹ mọ̀ pé irọ́ tó jọ yín nìyẹn ni. Ẹ wá ṣe sùúrù ni. Ẹ̀fọn tó bà lékè ní èèyàn, ọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ a fi pàmùkúrú pẹ̀lẹ́, a fi kéèyàn ṣe sùúrù pa. Láì jẹ́ bẹ́ẹ̀ èyí ó dá wàhálà lẹ̀. Òun ló ń ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ wọ́n ní tá a bá ro dúdú fọ̀ á kọra dé egun, dúdú fọ̀ yẹn lẹ́yìn lò yìí ẹ̀dẹ̀ tí ń kọra dé egun. Àbẹ́ ẹ̀ mọ̀ ni ẹ jẹ́ àjèbù rẹ o, ẹ jẹ́ kó tán síbẹ̀. A ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò jù báyìí lọ. Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá tẹ́ ẹ dá sí àdúpẹ́ o. Olóyè Sunday Igboho mo tún ṣe ní àdúrà látòní lọ sẹ́ pé wà jáde láyọ̀. O ṣé o, àdúpẹ́ gidi lọ́wọ́ ẹ, o ṣeun, o kù fọmọnìyàn ṣe. O ti fi hàn wá pé o tó bàbá Yorùbá ṣe. Kì í ṣe ọjọ́ orí ni wọ́n fi ṣe bàbá Yorùbá. Kì í ṣe ọjọ́ orí lèèyàn fi ṣàgbà. Ọgbọ́n orí àti ipò tó lọ́n bá tẹ̀dá sí ni. Ẹ rí pé lè yẹ lólórí.
ẹ rí pé kò olórí leléyìí wà lóòótọ́, ẹ rí pé ìwà olórí leléyìí wù lóòótọ́ ẹni tí ò ṣetán láti kó ọmọ lẹ́yìn sínú igbó Ọlọ́run ó yọ́nú sí wa. tó Awíkókó kò ní kú lẹ́yìn mọ́ lágbára Ọlọ́run. mo wá tún fọlọ́run bẹ́ẹ̀ ẹ mẹ́nu kó lọ́rọ̀ Jámbélé pátápátá, ẹ máa ṣe ọ̀rẹ́ nítorí pé ibì kan náà tó bá jẹ́ lóòótọ́ o òní Jámbélé nífẹ̀ẹ́ Yorùbá nation o, á jẹ́ pé ibì kan náà lájọ ń pawó sí. ẹni pé mi náà ti bẹ̀rẹ̀ sí ní tó bá jẹ́ lóòótọ́ ẹ Jámbélé ló fà á. ìgbẹ́ ẹ ṣe hùwà yìí ó ti fa kọ́pọ̀lọpọ̀ gan tó gbà yín gbọ́ tẹ́lẹ̀ kán ti máa tún ọ̀rọ̀ yẹn rò. ẹ má tún ìjọ mi ẹ jọ̀ọ́ má bínú tó bẹ́ẹ̀ mọ́, àti pé bá tẹ̀ wá bínú tó bẹ́ẹ̀ ṣùgbọ́n kì í ṣọ̀nà tó yẹ kó gbé gbà rí. ẹjẹ́ á máa rò pé tí kókó bá fẹ́ni lẹ́fọ̀ọ́ wọ́n ní èèyàn kì í jorí màdò, tó bá sì jorí màdò kó gbọ́dọ̀ lóde kù mọ̀, tó bá wá ṣèṣì lóde kù mọ̀ kó mọ̀ ń bá ara ẹ̀. ẹni tí wọ́n dẹ oníwẹ̀gbọ́ ẹni tó wà ní Yorùbá nation àwa tó gbọ́dọ̀ gbéra wa lé wọn lẹ́nu. Ọlọ́run ó máa ṣàánú wa o. tó oníyan ṣe ọlọ́kà ṣe o. gbogbo ẹ̀yin tí ẹ bá mi wo eléyìí gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. ẹ tó bá mi kí Awíkókó ẹ bá ń kí sí kọ́mẹ́ǹtì wípé ó kú oríire. ó dẹ lẹ́ẹ̀kejì Awíkókó ẹlẹ́ẹ̀kẹta ò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. o ò tún ní rí ogun gbígbé mọ́ o. àti dúpẹ́ dọ̀dọ̀ Ọlọ́run pé kò jù báyìí lọ o. tó oníyanṣẹ́ ọlọ́kàṣẹ́gbọ̀ ẹ̀ tẹ́ bá jẹ tèmi gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín lẹ́bẹ̀ kan ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí ẹ bá wa tẹ̀ fẹ́yìn tẹ́ bá wà lórí YouTube. mo tètè sọ̀rọ̀ nítorí pé ibi tí mò ń lọ gan ló wà lórí ẹ̀mí mi. ẹ bá kan náà tẹ́ bá tẹ subscribe yìí tán ẹ wo ibi tí wọ́n fi àmì aago sí ni ẹ bá wa tẹ̀ yẹn náà notification bell ni wọ́n ń pè. tẹ́ bá ti tẹ̀ ẹ ti dára wa nù. gbogbo ìgbà tí ètò bá ti ń gun orí channel wa náà lẹ́ẹ̀ máa rí wò direct, torí wọ́n wá máa fún yín ní notification, wọ́n máa wá ṣàlàyé fún yín pé nínú BGI TV wọ́n tó ti sọ ètò kan síbẹ̀ o. bákan náà ni pé lórí Facebook ẹ wo Gbàgede Ìmọ̀ with Aláwìyé Báyọ̀. bákan náà ni lórí Instagram Gbàgede Ìmọ̀ _22. gbogbo àwọn àyè yìí náà la wà. ẹ tẹ̀lé wa ẹ fọ́lù wa bẹ́ẹ̀ Ọlọ́run á ṣe dáadáa fún wa. ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di lágbára Ọlọ́run ọba. tó ẹ jẹ́ ká tó pàdé lọ́la pẹ̀lú ògo Olódùmarè. èmi ò jíire ẹ̀yin náà ò jíire ká sùn láyọ̀ o. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. àdànà kú kọjá mórí nǹkan fèrè bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀ má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, èdè ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160. fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.